Àbẹ̀kẹ́ o. Àbẹ̀kẹ́ kọjá mo rí nǹkan fi. Bẹ́ẹ̀ ni jọ. Bí bàbá rẹ́rìn ká sọ pé rẹ́rìn. Lákàtàbù. Ẹni bá sọ pé òun ò rábẹ̀kẹ́ onítọ̀hún ò rẹ̀ Bẹ́ẹ̀ ni jọ. nítorí kìkì ọlá ni Àbẹ̀kẹ́. Ó kún fún ọlá, ó kún fún ọ̀rọ̀ ni. Ẹwà rẹ̀ pọ̀ bí ọ̀kì. Bí ọkùnrin bá pàdé Àbẹ̀kẹ́ lọ́nà wàá máa kígbe dákun jáyà mi àbí kò jalè mi ni. Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Lábẹ́kẹ́. Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Bí mo bá ń kí ọ kẹsẹ̀ rẹ̀ máa mú dodo. Fẹsẹ̀ rájò. Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Kí lẹ wí? Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Bí mo bá ń kí ọ kẹsẹ̀ rẹ̀ máa mú dodo. Fẹsẹ̀ rájò. Àbẹ̀kẹ́ ni wọ́n máa kí o. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Lábẹ́kẹ́. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Àbẹ̀kẹ́ tó gbajúmọ̀. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Owó ìjọ. Àbẹ̀kẹ́ tó gbajúmọ̀. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kí. Adekunbi o. Ẹ dákun ẹ má bínú pé mo bá yín láyé pé mo pè yín lóko. Ó kọ̀ la fi pọ̀ bá ládé. Ó kọ̀ la fi pè lóye. Ó kọ̀ la fi pè lóye. Ó kọ̀ la fi pè lóye bíi tiyín. Aya Ọ̀túnba Ọlákúnlé Ìpàyẹ. Mayor of Baltimore máa gbóhùn ẹnu mi wọ ni mo ń ké sí lọ́wọ́. Màmá Olúwaṣeyì, màmá Olúwakẹ́mi máa gbóhùn ẹnu mi wọ ni mo ń ké sí lọ́wọ́. Àbẹ̀kẹ́ máa gbàkọ̀ ọjọ́kọ̀ọjọ́. Àbẹ̀kẹ́ máa gbàkọ̀ ọjọ́kọ̀ọjọ́. Àbẹ̀kẹ́ máa gbàkọ̀ ọjọ́kọ̀ọjọ́ nínú ìsọjọ́ bí rẹ̀. Chief Mrs. Adekunbi Ipaye máa gbóhùn ẹnu mi wọ ni mo ń ké sí lọ́wọ́. Àbẹ̀kẹ́ ò ní fọdún eléyìí ṣàṣe mọ́ láṣẹ Elédùmarè ọba mi òkè. Ohun burúkú ò ní já lóhun burúkú nílé rẹ lọ́dẹ̀dẹ̀ rẹ nítorí ọjọ́ tí àgbọ̀nrín bá sí ọjọ́ kú rẹ̀ yẹ ní. Ikú rí ọ̀kété, àrùn rí ọ̀kété, òfò rí ọ̀kété, tọmọtọmọ tọkọtọkọ láṣẹ Elédùmarè ọba mi òkè. Adekunbi o. Adekunbi ọkọ rẹ̀ ló rán wá. Ọ̀túnba Ọlákúnlé Ìpàyẹ. Mayor of Baltimore ló pè mí lórí àgò ló ní AYANDIGOLD Àbíkẹ́ onílù ọ̀la your favourite left-handed of female talking drummer ló ní nkáyà òun ìfẹ́ òun ìdùnnú òun ayọ̀ òun ló ní kìyọ́délé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ni ọmọ Adúmáadé o. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kárí fún mi. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kárí. Àbẹ̀kẹ́ tó gbajúmọ̀. Àbẹ̀kẹ́ ni ẹjẹ̀ ń kárí. Ọmọ Adúmọ̀ṣù pẹ̀lú yẹjẹ ní. Níṣu mẹ́fà níṣu jẹ̀bú. Méjì jíjẹ méjì ta ìjẹ ni. Olórìṣà tí wọ́n fi méjì ìdókù bọ̀ ní nílé bàbá tó gbé bí irin lọ́mọ gangan ni. Bó bá hùn jẹ̀ báwọn ẹni tiẹ̀ ní wíníwíní. Bó bá hùn jẹ̀ báwọn ẹni tiẹ̀ ní wíníwíní. Wọ́n mọ̀ pé bó bá hùn jẹ̀ bọ́ fẹ́ ní tiẹ̀ tó kù sọdún alágẹ̀mọ́ ni. Ọmọ alágẹ̀mọ́ bíi ìdówó ìnìwíní. Kò kú sẹ́ni tó mẹ́kún wọn kó bàrà rẹ̀. Bàbá àtìyín ló mẹ́kún wọn kó rẹ́mọ ni. Àfíjú Jẹ̀bú ti fọkọ rẹ̀ jà pé. Adìyẹ bá lóògùn àròrókùn àròrádìyẹ. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ òun yọ́. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ́mọ́ òun tí ìṣe ni ò lè pa ni. Ọmọ dúdú yóò mọ bẹ̀sẹ̀ ní ìjọsí. Ó ní pupa tó mọ bẹ̀sẹ̀ kú sílé. Mẹ̀tẹ́yìn lọmọ káàrẹ̀ yẹ ọmọ káàrẹ̀ yẹ ọmọ káàrẹ̀ yẹ ọmọ káàrẹ̀ yẹ ọmọ káàrẹ̀ kò ẹyẹ ti lọ ni. Ọmọ mo ní súnlẹ̀ mi ò máa lọ́bẹ̀ ni. Ọ̀bẹ tó ń bẹ nínú ilé ọmọlé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ni. Ẹ̀yin lọmọ onígbò máa dé o. Ọmọ onígbò mọ̀wọ́. Ọmọ onígbò àjòjì ó gbọ́dọ̀ wọ̀. Àjòjì ó bá rọgbọ̀rọ̀. Àjòjì ó bá rọgbọ̀rọ̀ yóò dẹ̀bẹ̀ alẹ́ bàbá àti gangan ni. Ẹ̀yin lọmọ olówó ṣẹ̀ǹbáyé. Olówó ṣẹ̀ǹbáyé kó wọ ohun kó tó wá dòwó ẹrú kó tó dòwó ọmọ ni. Wọ́n mọ̀ pé ìran Jẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là òyìnbó tó dé. Òyìnbó dé lóhùn ọ̀hún.
ni lọ́fi ní kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó ìtàn Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ́wọ́ lọ́wọ́ o. Àbẹ̀kẹ́ ni ẹjẹ́